àwọn balógun tó wà ní ìlú Ìjẹ̀bú Òde. Balógun àkọ́kọ́, Balógun Òtùbú, Balógun èkejì, Balógun Ọ̀dẹ́yúngbó Kúkù, Balógun Kúkù ní Balógun kejì, Balógun kẹta, Balógun Abbas Ọ̀dẹ́jàyí, Balógun kẹrin, Balógun Ṣàròmí, Balógun karùn-ún, Balógun Adésọyè, Balógun kẹfà, Balógun Alátiṣe, Balógun keje, Balógun Sọ̀tẹ̀, Balógun kẹjọ, Balógun Òdúnígà, Balógun kẹsàn-án, Balógun Aláùsá, èyí tó sì ń jẹ́ balógun lọ́wọ́lọ́wọ́. Kí ni ojúṣe àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti àwọn lóyèlóyè ní Ojúde Ọba? Ẹ má gbàgbé wípé ọdún mẹ́ta ni wọ́n máa ń bẹ́ ẹgbẹ́ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ọdún mẹ́ta ni wọ́n ń pín rẹ́gbẹ́rẹ́gbẹ́ sí. Àpẹẹrẹ ẹgbẹ́ Máfowókù ó bẹ̀rẹ̀ láti 1845 títí di 1848. Ẹgbẹ́ Bọ́bajọ̀lú 1849 títí di 1852. Ẹgbẹ́ Bọ́baṣẹ̀tẹ̀ 1853 títí di 1856.